n kò ní lè sọ ohun tí ojú wa kàn kí a tó la igbó irúnmọlẹ̀ kọjá tán. Bí mo bá rí ààyè, n ó máa sọ èyí nì ní ọjọ́ mìíràn. Ṣùgbọ́n n kò ní ṣàìfi ẹnu bà ti ọba ìlú kan tí ó jẹ́ ọ̀rẹ́ mi tí mo sọ̀rọ̀ rẹ̀ fún yín lánàá pé mo bá pàdé ní ìgbà èkejì mi nínú igbó irúnmọlẹ̀. Ìlú ọba náà ni mo ti sọ pé mo pa ẹkùn olójú kan. Nígbà tí a ń lọ sí òkè láńgbòdo yìí, a tún dé ìlú náà. Ọba náà sì ṣe ìtọ́jú wa púpọ̀. Ó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ. Ó sì pèsè fún wa fún ìrìn àjò wa. Òun náà ló sì jẹ́ kí n mọ̀ pé ajá òun ìjélò tí wọ́n sọ pé mo jí kò kú. Àwọn ọ̀tá mi ni wọ́n gbé e pamọ́ kí wọ́n bá lè rí ààyè mú mi. Lẹ́yìn ìgbà tí a kúrò nínú igbó irúnmọlẹ̀ tán tí a fi orí lé ọ̀nà òkè láńgbòdo, ohun abàmì kan ṣẹlẹ̀ sí wa. Báyìí ni. Ṣe ni a dédé rí tí igbó yí wa po, tí a kò sì rí ojú ọ̀nà mọ́. A kò lè yà sí ọ̀tún, a kò lè yà sí òsì, a kò lè lọ síwájú, a kò sì lè padà sẹ́yìn. Igbó náà dín, ó sì dàbí ọgbà yí wa po. N kò rò pé èkúté pàápàá lè rí ibikíbi gbà kọjá níbẹ̀. A gbìyànjú kí a gé àwọn igi wọ̀nyí, ṣùgbọ́n bí a ti ń gé wọn ni wọ́n tún ń sọdí. Nígbà tí ó pẹ́, a fi ara wa sílẹ̀ fún ikú. A wí pé èyí tí ó bá lè dé kí ó dé. Ṣùgbọ́n nígbà tí ó di ojú alẹ́ ọjọ́ kẹta tí a ti dé ojú kan yìí, ni a ṣe àkíyèsí tí àwọn ẹyẹ ńlá méjì dé tí wọ́n bà lé orí igi lẹ́bàá ọ̀dọ̀ wa. Bí Kàkó sì ti gbé ìbọn kí òun bá pa wọ́n, ni elégbèdè ọdẹ ju ọwọ́ sí i kí ó dáwọ́ dúró. Nígbà tí ó sì pẹ́ díẹ̀, ni a rí tí elégbèdè ọdẹ pàápàá yìnbọn sí ọ̀kan nínú wọn tí ó sì pa á. N kò fẹ́ kí ẹ gbàgbé pé òun gbọ́ èdè ẹyẹ. Àṣé ọ̀rọ̀ tí wọ́n ń sọ ni ó ń gbọ́ nígbà tí ó fi ju ọwọ́ sí Kàkó kí ó dá ọwọ́ ìbọn rẹ̀ dúró. Ọ̀kan nínú àwọn ẹyẹ náà, èyí tí òun pàápàá wá pa níkẹyìn nì, ń sọ fún èkejì rẹ̀ pé Kàkó ni ó kó ìyọnu bá wa nítorí obìnrin aláìṣẹ̀ tí ó pa ní igbó ńlá ní ìjélò tí ó sì ké igbe rẹ̀ lọ sí ọ̀run. Ẹyẹ náà sì sọ pẹ̀lú pé bí kò bá jẹ́ pé a bá pa òun, tí a fi òun rúbọ láti fi ṣe ètùtù ẹ̀ṣẹ̀ burúkú tí Kàkó ṣẹ̀ nì, inú Ọlọ́run kò ní dùn sí wa. A kò sì ní lè yọ nínú ibi ìhámọ́ yìí láéláé. Eléyìí náà ni ó mú kí elégbèdè ọdẹ pa á. Gẹ́gẹ́ bí àṣà ilẹ̀ wa, a mú ẹyẹ yìí, a la inú rẹ̀, a bu epo sí i, a sì gbé e sínú àpáàdì kékeré kan báyìí. A gbé e lọ sí ìdí igi ńlá kan tí ń bẹ lẹ́bàá ọ̀dọ̀ wa. Inú Ọlọ́run dùn pé a ronúpìwàdà, kì í ṣe nítorí ẹbọ tí a rú, ṣùgbọ́n nítorí ó mọ̀ pé ìbá ṣe pé a ní òye jù bẹ́ẹ̀ lọ ni, àbá sin òun ní ọ̀nà tí ó dára ju èyí nì lọ. Kò pẹ́ lẹ́yìn èyí, nígbà tí èrò kan déédé sọ sí mi nínú, mo rántí obìnrin tí ó yọ mí nínú ìtìmọ́lé àgbákò níjélò. Mo sì mú tùràrí nínú àpò mi. Mo dá iná, mo sì bẹ̀rẹ̀ sí í jó. Mo pè é kí ó ti ilẹ̀ jáde. Mo ń pa itú ọdẹ. Láìpẹ́, ó yọ láti inú ilẹ̀ lọ́kánkán. Mo sì wí fún àwọn ẹgbẹ́ mi báyìí pé, wò ó, obìnrin tí ó yọ mí nínú ìtìmọ́lé àgbákò ló ń bọ̀ nì. Ìrànlọ́wọ́ ni orúkọ rẹ̀ ń jẹ́. Nígbà tí òun náà sì súnmọ́ mi, ó ní, àkàrà oògùn, èmi nìyí. Èéṣe tí ìwọ fi pè mí? Èmi náà sì kó ẹjọ́ ba ilẹ̀. Mo rò fún un bí ìyọnu ńlá ti dé bá wa, tí a wá ọ̀nà títí tí a kò lè yọ jáde láti odidi ọjọ́ mẹ́ta, àti bí elégbèdè ọdẹ ti gbọ́ ọ̀rọ̀ tí àwọn ẹyẹ méjì kan ń sọ, tí a sì ti ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn.
àti pé nítorí èyí náà ni mo ṣe pè é ti ilẹ̀ jáde kí ó bá lè gbìyànjú yọ wá nínú ìhámọ́ náà. Ìrànlọ́wọ́ fi etí sílẹ̀, ó gbọ́ gbogbo ohun tí mo sọ. Bí mo sì ti parí ọ̀rọ̀ mi tán, ó wí fún wa kí a tẹ̀lé òun, a sì tẹ̀lé e. Gbogbo igi tí ó ti yí wa ká sì bẹ̀rẹ̀ sí yà kúrò lójú ọ̀nà bí gbogbo wa ti ń kọjá lọ. Láìpẹ́, a tún já sí ojú ọ̀nà òkè láńgbòdó níwájú. Òun sì padà, ó bá ìrìnkèrindò rẹ̀ lọ. A kò rìn jìnnà jù bẹ́ẹ̀ lọ lẹ́yìn èyí títí ilẹ̀ fi ṣú tí a sùn. Ẹ̀lùlù ké àìké ní òwúrọ̀ ọjọ́ kejì. Ni a sì ti fi ẹsẹ̀ sí ọ̀nà tí à ń lọ. A kò sì tètè rí ìyọnu kan, bí kò ṣe ìgbà tí ó di bíi déédéé agogo 10:15 tí a rí ọkùnrin kan níwájú wa. Orúkọ ẹni tí ń jẹ́. Nígbà tí a rí ọkùnrin yìí, àyà wa já nítorí orí 4 ni ó ní. Ọ̀kan dàbí orí ènìyàn, ó kọjú sí ìlà oòrùn. Ìkejì dàbí orí kìnìún tí ó bá ní ibùba, òun kọjú sí ìwọ̀ oòrùn. Ẹ̀kẹta dàbí orí ejò ńlá tí ó ń yọ ahọ́n ní ẹnu, tí ó sì ń pọ oró jáde, èyí ní ń wo ìhà gúúsù. Ẹ̀kẹrin tí ó sì dàbí orí ẹja olóró, ẹnu ẹni tí iná ńlá ti ń jáde. Ń wo apá àríwá. Onírúurú ejò ni ó yí ọrùn ọkùnrin yìí po. Ọ̀pọ̀lọpọ̀ àkekèé sì fi èjìká rẹ̀ ṣe ilé. Bẹ́ẹ̀ ni irun bò lára bí aṣọ. Àwọn oyin àti agbọ́n ní ọ̀kẹ́ àìmọye ń fò yí káàkiri. Òun á sì máa fi ọwọ́ pa wọ́n bí ó bá ti ń rìn lọ. Bí ó ti ń bọ̀, ni atẹ́gùn ńlá bẹ̀rẹ̀ sí í fẹ́, tí gbogbo igbó sì ń pariwo. Àwọn igi àti ọ̀pẹ sì bẹ̀rẹ̀ sí í ké wípé, ẹ̀rù ń bọ̀ wá sí orí àwọn ọmọ aláìgbọràn. Idà ọwọ́ Ọlọ́run ni òun ṣe láti gé àwọn olórí kunkun kúrò, kí wọn kí ó má bàa di àbàwọ́n sínú ayé. Ohun ìjayà ńlá ni ọkùnrin náà jẹ́. Nígbà tí ó sì rí wa, ó dúró, ó ń wò wá. Kàkó àti elégbèdè ọdẹ sì súnmọ́ láti bá a jà, ṣùgbọ́n wọn kò lè dé ọ̀dọ̀ rẹ̀ títí oyin àti agbọ́n fi lé wọn padà. Wọ́n gbìyànjú ní oríṣi ìgbà, ṣùgbọ́n kò ṣeé ṣe. Èfò ìyẹ́ mú ọfà rẹ̀, ó ta á sí i, ṣùgbọ́n kò rán. Olúkúlùkù wa sa ipá, ṣùgbọ́n a kò rí i gbé ṣe. Níkẹyìn ni ìmọ́dòye sọ fún olóhùn iyọ̀ pé kí ó kọ orin arò sí i, kí ó má ṣe kọ orin èyí tí iná yóò fi máa yọ̀ tàbí tí èéfín yóò fi máa rú, ṣùgbọ́n kí ó kọ orin àánú tí ọkùnrin náà yóò fi lè ronú nípa wa, tí àánú wa yóò fi ṣe é. Olóhùn iyọ̀ ṣe bí ìmọ́dòye ti wí. Ó bẹ̀rẹ̀ mú orin, ó ń kọ ọ́. Ó sọ bí Ọlọ́run ti ṣe dá ọ̀run òun ayé, tí Ọlọ́run sì fẹ́ràn àwọn ènìyàn tó bẹ́ẹ̀, tí òun pàápàá fi máa ń bẹ̀ wọ́n wò gẹ́gẹ́ bí ọ̀rẹ́, tí ó sì jẹ́ pé ẹ̀ṣẹ̀ ni ó lé Ọlọ́run sá, tí kò fi wá mọ̀, tí gbogbo ènìyàn sì bẹ̀rẹ̀ sí í sá fún ẹ̀ṣẹ̀ nítorí ohun búburú ni, àti bí ẹni tí ó bá ń dí ẹnìkejì rẹ̀ lọ́wọ́ ti jẹ́ ẹlẹ́ṣẹ̀ pátápátá, tí Olúwa sì ti wí pé ó yẹ kí a so ọlọ́mọ irú ẹni bẹ́ẹ̀ ní ọrùn, kí a gbé e sọ sínú omi òkun, àti bí ìrìn àjò wa sì ti jẹ́ nítorí àti ṣe ìlú wa ní rere, èyí tí inú Ọlọ́run dùn sí jọjọ. Ó sì tún kọrin nípa ọ̀pọ̀lọpọ̀ ìyà tí ó ti jẹ wá sẹ́yìn, irú èyí tí ojú kò tí ì rí rí, tó bẹ́ẹ̀ tí bí ìdènà kan bá tún dé,
tí ó jẹ́ pé Ọlọ́run ọba nìkan ni ó lè yọ ni. Bí ó ti ń kọrin ni ó fi ògèdè kọ̀ọ̀kan bọ̀ ọ́ láàrin. Nígbà tí ó sì pẹ́ ni a rí tí ẹ̀rù kì í ré mọ́lẹ̀, ó sá lọ. Báyìí ni a fi orin lásán lé ẹni tí ìbọn àti ọfà kò ká lára. Nítorí ohun tí a fi ẹ̀ṣọ́ mú kì í bàjẹ́, ohun tí a fi agbára mú ní leni lára kókókó. A kọjú sí ọ̀nà, a tún ń lọ, a sì rìn títí ó fi di pé ilẹ̀ ń ṣú, tí ẹyẹ agbe ń ké. Nígbà tí a sì dé ibì kan báyìí, a dúró, olúkúlùkù sì fi ẹ̀yìn lé ibikíbi tí ó bá rí, a sùn lọ. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé a jí ní àlàáfíà ní òwúrọ̀ ọjọ́ kejì, a sì tún kọjú sí ọ̀nà wa. Ó tó ìwọ̀n agogo 7:30 òwúrọ̀ gééré ni a dé ìlú kan báyìí. Nígbà tí a sì fẹ́ wọ inú ìlú náà, a ṣe àkíyèsí àkọlé yìí ní ẹ̀gbẹ́ ilẹ̀kùn odi ìlú náà: Ògòǹgò bàbá ẹyẹ, olórí ẹyẹ màrè o. Ẹlẹ́dàá kò kọ̀ kí ẹnikẹ́ni pa ẹyẹ jẹ, ẹlẹ́dàá kò kọ̀ kí ẹnikẹ́ni fi ẹyẹ ṣe ohun rere, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ti pa ẹyẹkẹ́yẹ láì nídìí rí kò gbọdọ̀ wọ inú ìlú wa. Àṣé ìlú àwọn ẹyẹ ni, Ògòǹgò ní ọba wọn. Bí ènìyàn bá wọ ìlú yìí, bí olúwa rẹ̀ bá sì ti pa ẹyẹkẹ́yẹ láì nídìí rí, tàbí ó ti fi ìyà kan jẹ ẹyẹ láì nídìí rí, wéré bí ó bá ti wọ ibẹ̀ ní nǹkan kan pupa bí ẹ̀jẹ̀ yóò dédé hàn ríbití síwájú olúwa rẹ̀, onítọ̀hún pàápàá sì lè ṣàìmọ̀. Nígbà tí àwa wọ ibẹ̀, a kò mọ nǹkan kan, níwọ̀n ìgbà tí ó sì ti jẹ́ pé gbogbo wa ni ó ti sọ òkòlù ẹyẹ rí nígbà tí a wà ní kékeré, tí a sì ti pa wọ́n ní àìnídìí rí. Nǹkan pupa wọ̀nyí hàn síwájú wa, a kò sì mọ nǹkan kan títí àwọn ọlọ́pàá wọn fi mú wa, tí wọ́n kó wa lọ síwájú Ògòǹgò bàbá ẹyẹ. Ògòǹgò tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí yàtọ̀ sí irú ògòǹgò tí a máa ń rí káàkiri ní ilé. Ẹnu ọrùn sí ìsàlẹ̀ nìkan ni ó fi jọ ẹyẹ, ìyókù bíi ti ènìyàn lórí. Orí rẹ̀ tóbi tó ti ènìyàn, ó sì pa ní àárín, ó ń dán kooro. Ọrùn rẹ̀ gùn ju ọrùn ògòǹgò ti ilé lọ, kò sì tóbi púpọ̀. Nígbà tí ó bá jókòó, ọrùn náà á kájọ ní ìlọ́po ìlọ́po, orí a sì yọ láàrin rẹ̀, a máa dán kooro. Nígbà tí ó rí wa, ó wí tìbínú pé, Ta ni ẹ̀yin wọ̀nyí? Níbo ni ẹ ti wá? Níbo ni ẹ ti ń lọ? Dájúdájú olè níyín, àmì ọlọ́ṣà ń bẹ níwájú yín. Nítorí náà, ẹ ṣe gírí, kí o ní bàǹtẹ́ sọ bàǹtẹ́, kí o ní ṣòkòtò fún ṣòkòtò. Wọ́n hàn yín léèmọ̀ lónìí. Iṣẹ́ 3 ni ó ṣe fún mi. Bí ẹ kò bá sì lè ṣe wọ́n, pípa ni wọ́n pa gbogbo yín jẹ. Inú bí Kàkó púpọ̀, ó sì fẹ́ sọ̀rọ̀ akọ, ṣùgbọ́n Ìmọ́dòye pa á lẹ́nu mọ́. Ìmọ́dòye sì fún Ògòǹgò lésì báyìí pé, Àwa kò wá láti jalè rárá, a kò sì wá láti ṣe ẹnikẹ́ni níbi. Òkè Láńgbòdo ni à ń lọ. Bí ẹ bá sì ní iṣẹ́kíṣẹ́ láti fún wa, a ó ṣe é. Ṣùgbọ́n a kò fẹ́ kí ẹ bá wa jà, ọ̀rẹ́ yín la fẹ́ ṣe. Ó dàbí ẹni pé inú ọba yìí rọ̀ díẹ̀ nígbà tí ó gbọ́ ọ̀rọ̀ Ìmọ́dòye. Ó sì wí fún wa pé iṣẹ́ ìkíní tí a ó kọ́ ṣe ni pé a ó yan ẹnìkan nínú wa tí ó bá ẹranko ńlá kan jà tí ó wà nínú ilé òrìṣà bàbá òun. Ẹranko náà dàbí aláǹgbá, ṣùgbọ́n ó tóbi tó géńdé 4,
ó sì ní ìwo kan lórí. Ìwo náà gùn tó ẹsẹ̀ bàtà méjì, ó le bí irin, ṣóńṣó ni orí rẹ̀ sì rí. Nígbàkigbà tí ó bá fẹ́ pa ohun ọdẹ rẹ̀, ìwo náà ní fi gún, kì í sì í tà sí ohunkóhun tí ẹranko yìí bá fi gún. Ẹ̀ẹ̀kan ni ọba pàápàá máa ń rí ẹranko náà lọ́dún, pẹ̀lú ògìdì, pẹ̀lú òògùn náà ní sì fi rí i. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀, Kàkó ti mọ ọdẹ ṣe púpọ̀ nínú igbó ńlá. Nígbà tí ọba yìí sì ṣe ìbéèrè rẹ̀, wéré ni Kàkó bọ́ sí òde. Ó ní kí wọ́n jẹ́ kí òun lọ bá ẹranko náà jà. Eléyìí ya Ògòǹgò lẹ́nu, àánú rẹ̀ sì ṣe é nítorí Kàkó jẹ́ arẹwà ènìyàn. Ó sì gbọ̀nlẹ̀, ẹnu èjìká rẹ̀ sí òkè ni ó sì fi ga ju gbogbo wa lọ. Ṣùgbọ́n nígbà tí Ògòǹgò ti rí i pé ó ti pinnu lọ́kàn rẹ̀ àti lọ, ó fi í sílẹ̀ kí ó lọ nírètí pé ibẹ̀ ni yóò ti bá ikú rẹ̀ pàdé. Ẹ̀rù bà àwa náà pàápàá, tẹkúntẹkún láti fi tẹ̀lé e lọ. Nígbà tí a dé ọ̀hún, tí a wọ inú ilé òrìṣà náà tán, Ògòǹgò mú wa lọ sí àgbàlá ńlá kan nínú èyí tí onírúurú igi eléso ń bẹ. Níwájú wa gan bí a ti wọ inú àgbàlá náà, ní ọ̀nà tóóró kan lọ rangbọdàn sí ilé kékeré kan tí ó wà lọ́kánkán tí ó jìnnà tó ìṣẹ́jú méjì sí wa. Ilé ẹranko náà ni èyí nì. Ẹranko tí à ń wí yìí a máa sọ̀rọ̀ bí ènìyàn. Bí a sì ti dé àgbàlá náà, ni ọba ti ránṣẹ́ sí i pé òun wá mú ẹnìkan fún un pajẹ. Bí oníṣẹ́ sì ti ń jíṣẹ́ tán, ni òun náà yọ nínú ilé rẹ̀. Nígbà tí gbogbo wa sì rí i ní ọ̀kánkán, olúkúlùkù sá lọ. Ọba pàápàá sá pẹ̀lú, ṣùgbọ́n Kàkó dúró. Iwájú igi kan báyìí ló dúró sí, tí ó fi ẹ̀yìn ti igi náà. Nígbà tí ẹranko yìí sì rí i, ó fi òpópó ọ̀dọ̀ rẹ̀ ṣí ọ̀nà. Bí ó ti kù díẹ̀ kí ó dé ọ̀dọ̀ rẹ̀, ẹranko náà fò pẹ̀lú agbára láti fi ìwo rẹ̀ gún un pa. Ṣùgbọ́n Kàkó bẹ̀rẹ̀ lákòókò náà. Ẹranko náà sì kan ìwo rẹ̀ mọ́ igi. Ó wọlé ṣinṣin. Nígbà tí Kàkó rí èyí, inú rẹ̀ dùn. Dípò tí ìbá sì fi bẹ̀rẹ̀ sí í ṣá ẹranko náà lọ́gbẹ́, ó gbé òkúta ńlá kan, ó bẹ̀rẹ̀ sí í gbá a ní orí mọ́ igi. Kí ìwo rẹ̀ bá lè túbọ̀ wọlé dáadáa. Lẹ́yìn èyí ni ó fa kùmọ̀ rẹ̀ yọ, ó sì lu ẹranko náà ní kùmọ̀ pa. Bẹ́ẹ̀ ni ó pa ẹranko búburú yìí. Nígbà tí ó sì jáde nínú igbó òrìṣà náà, ẹ̀rù bà àti ènìyàn àti ẹranko. Ògòǹgò sì kan sára sí i. Iṣẹ́ ìkíní parí náà, ṣùgbọ́n ó kù èkejì. Ọba àwọn ẹyẹ yìí pe ìmọ́dòye, ó sì wí fún un kí ó sọ fún wa pé òun fẹ́ kí ẹnìkan nínú wa múra àti bá àwọn ewin ilẹ̀ jà. Àwọn ewin wọ̀nyí a máa gbé inú ilẹ̀, wọn kò sì ga ju ẹsẹ̀ bàtà kọ̀ọ̀kan lọ. Olúkúlùkù wọn a máa mú pàṣán kékeré kan lọ́wọ́, wọ́n sì pọ̀ jọjọ. Ìmọ́dòye fẹ́rẹ̀ máì tí ì sọ lẹ́nu tán nígbà tí Kàkó bọ́ sí òde, tí ó tún wí pé òun ni yóò lọ bá wọn jà. Gbogbo wa kọ̀ kí ó lọ, ṣùgbọ́n òun fi dandan lé e. Ibi tí a sì ti ń ṣe àríyànjiyàn náà ni obìnrin ọ̀rẹ́ wa níbẹ̀. Ìrànlọ́wọ́ tí ó yọ mí nínú ìtìmọ́lé àgbákò. Ó gbé àpò kan báyìí lọ́wọ́, ó sì wí fún wa kí a jẹ́ kí Kàkó lọ, a sì gbà sí i lẹ́nu. Kí Kàkó tó lọ, obìnrin yìí gbé àpò apá rẹ̀ fún un. Ó sì wí fún un pé bí àwọn ewin náà bá ti dé, kí ó yára bu yanrìn tí ń bẹ nínú àpò náà, kí ó dàálù wọ́n, àti pé bí ó bá ti ṣe bẹ́ẹ̀, ni ojú gbogbo wọn yóò fọ́, tí wọn yóò sì bẹ̀rẹ̀ sí í pa ara wọn. Ó là á yé wa pẹ̀lú pé iyanrìn náà jẹ́ iyanrìn tí ń bẹ
ní etí ìsálú ọ̀run tí ẹlẹ́dàá ṣe pàtàkì fún àti máa bu ìfọ́jú lu àwọn ẹni tí ó bá ń dí ẹnìkejì wọn lọ́wọ́ nípa ohun rere. Obìnrin yìí sọ fún Kàkó kí ó má mú kùmọ̀ rẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n òun kọ̀. Gbogbo wa wí fún un, ṣùgbọ́n kò gbọ́. Ó ní, ìkarahun ìgbín kì í yàgbín. Ibi tí mo bá ń lọ, tèmi tí kùmọ̀ mi ní ń lọ. Nígbà tí àkókò sì ń lọ, Ìmọ́dòye pa wá lẹ́nu mọ́ pé kí a fi í sílẹ̀ tí òun ti kùmọ̀ rẹ̀. Ìmọ́dòye sì wí fún ọba pé a ti ṣetán. Ó ya Ògòǹgò lẹ́nu láti rí i pé Kàkó ni a tún yàn. Ó sì ní èrò pẹ̀lú pé inú ìjà eléyìí ni yóò kú sí. Ó mú Kàkó, ó di ẹ̀yìn odi ìlú náà. Gbogbo wa sì tẹ̀lé wọn. Nígbà tí a jáde ní ìlú tán tí a sì rìn díẹ̀ nínú igbó, a já sí ibi tí ó tẹ́jú pẹrẹsẹ kan báyìí. Ilẹ̀ ibẹ̀ kún fún yanrìn, kò sì sí ewéko kan rárá. Ní òró ibẹ̀, ó tó máìlì kan. Ní ìbú ibẹ̀, ó tó máìlì kan. Nígbà tí a dé ibẹ̀, Ògòǹgò dúró. Ó mú màálùú kan, ó pa á láti fi rúbọ sí àwọn iwin ilẹ̀ wọn nì. Ìmọ́dòye náà sì yára mú ẹyẹlé pẹ̀lú àdàbà kan. Ó pa wọ́n, ó fi wọ́n rúbọ. Ó wí pé, yíyẹ ní yẹ ẹyẹlé, dídẹ̀ ní dẹ àdàbà lọ́rùn. Yíyẹ ni kí ó yẹ Kàkó lónìí dandan. Bí Ìmọ́dòye ti ń parí ìrúbọ tirẹ̀ tán ni Ògòǹgò mú omi tí ó dà á síwájú, tí ó sì bẹ̀rẹ̀ sí ọfọ̀ pè. Nígbà tí ó pẹ́ tí ó ti ń pe ọfọ̀ yìí ni a wo iwájú wa tí àwọn ewé ń bọ̀ bí eṣú. Ẹ̀rù bani. Kàkó múra, ó ń lọ pàdé wọn. Nígbà tí àwọn náà sì rí i, wọ́n túbọ̀ múra, wọ́n ń sáré bọ̀ lọ́dọ̀ rẹ̀. Láìpẹ́, wọ́n kàn án lára bí ìgbà tí ogunlọ́gọ̀ àwọn eṣú bá kan oko àgbàdo kékeré. Wọ́n sì bò ó bí ìgbà tí ẹgbẹ̀rún àwọn èèrà bá bo ẹ̀rún oúnjẹ. Kàkó ti gbàgbé ohun tí òun ìbá ṣe. Ó fa kùmọ̀ rẹ̀ yọ, ó bẹ̀rẹ̀ sí í lù wọ́n. Wéré ó pa bí 50 nínú wọn. Ṣùgbọ́n kí ni 50 jámọ́ lára bí ọ̀kẹ́ àìmọye. Gbogbo wọn bò ó ṣìkanṣìkan. Èyí tí ó ń gùn ún lára ń gùn ún lára. Èyí tí ó ń gé e jẹ ń gé e jẹ. Èyí tí ó ń lù ú ń lù ú. Èyí tí ó ń já lé èékánná ń já lé èékánná. Ìrora ńlá ni ó jẹ́ fún Kàkó. Nígbà tí ó sì pẹ́ tí wọ́n bò ó tó bẹ́ẹ̀ tí a kò fi rí ara rẹ̀ lóde mọ́, ìrànlọ́wọ́ wí fún olóhùn iyọ̀ kí ó bẹ̀rẹ̀ sí lu ìlú rẹ̀, kí ó sì máa kọrin, kí ó rán Kàkó létí ohun tí àwọn sọ fún un kí ó ṣe. Olóhùn iyọ̀ bá bẹ̀rẹ̀ mú orin. Bí ó ti ń lu ìlú rẹ̀ tí ó sì ń kọrin ni iná bẹ̀rẹ̀ sí í jó, tí èéfín sì gba gbogbo ibi tí a wà. Àti àwa ní o, àti ọba ní o, àti àwọn ewì wọ̀nyí ní o. Olúkúlùkù fi ti ìjà sílẹ̀. Gbogbo wa ń jó. Ibi tí a ti ń jó yìí ni Kàkó ti gbọ́ ọ̀rọ̀ tí olóhùn iyọ̀ ń sọ. Wéré, ó bu yanrìn láti inú àpò rẹ̀. Ó dà lu àwọn ewì náà. Ojú gbogbo wọn sì fọ́. Lẹ́yìn èyí ni ìrànlọ́wọ́ sọ fún ẹni tí ń lu ìlù kí ó dáwọ́ dúró. Òun sì ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn ewì náà sì bẹ̀rẹ̀ sí í lu ara wọn títí wọ́n fi pa ara wọn tán tí ó kù ẹnìkan ṣoṣo. Kàkó sì fi kùmọ̀ rẹ̀ lu ẹnìkan náà pa. Bẹ́ẹ̀ ni a parí iṣẹ́ kejì tí Ògòǹgò bá bẹ ẹyẹ fún wa. Kí a tó kúrò ní ibẹ̀, ọba àwọn ẹyẹ wọ̀nyí sọ fún wa kí a má ì tíì lọ, kí a kúkú parí iṣẹ́ kẹta. Ó wí fún wa pé ẹnìkan wà, orúkọ rẹ̀ a máa jẹ́ Wèrè Ọ̀run.
ọkùnrin yìí burú tó bẹ́ẹ̀ tí ẹlẹ́dàá fi lé e jáde láti ọ̀run tí ó sì fi mú un wá sí ìlú àwọn ẹyẹ. Ó wí pé bóyá ibi tí ó bá ti ń gbọ́ ohùn dídùn àwọn ẹyẹ ọkàn rẹ̀ lè rọ̀ kí ó fi ìwà jàgídíjàgan sílẹ̀. Ṣùgbọ́n dípò kí àwọn ẹyẹ máa kọrin kí ọkàn wèrè ọ̀run máa rọ̀, ohun líle ni wọ́n máa ń fi fún un ṣe. Bí wọ́n bá ti ń fẹ́ pa ẹnìkan, wọ́n á pe wèrè ọ̀run láti ilé rẹ̀ nínú ihò wá, wọ́n á sì fi olúwa rẹ̀ fún un. Wéré òun á sì ti pa olúwa rẹ̀ jẹ, ìbáà ṣe ènìyàn, ìbáà ṣe ẹranko, ìbáà ṣe ẹyẹ, ìbáà sì ṣe iwin. Ilé ọkùnrin burúkú náà kò jìnnà sí ibi tí a wà yìí. Nígbà tí Kàkó sì tún ti sọ pé òun fẹ́ jà díẹ̀ sí i, a fi í sílẹ̀ kí ó pa itú ọwọ́ rẹ̀. Nígbà tí àti àwa àti Ògòǹgó sì dé ibi ilé ọkùnrin náà, tí Ògòǹgó ké sí i, tí ọkùnrin yìí sì ń bọ̀, gbogbo ilẹ̀ bẹ̀rẹ̀ sí í mì. Àpáàrá sì bẹ̀rẹ̀ sí í sán, ekuru sì bẹ̀rẹ̀ sí í kù sí ojú ọ̀run. Ìdí wa di omi nítorí ẹ̀rù. Díẹ̀ ló sì kù kí n yàgbẹ́ sí ṣòkòtò mi. Nígbà tí ó ṣe tí òun náà yọ lọ́kánkán, ojú rẹ̀ dàbí ẹyin iná, èémí imú rẹ̀ sì dàbí ooru omi tí ó gbóná girigiri. Ó ń bọ̀ lọ́dọ̀ wa. Kàkó náà sì ń tọ̀ ọ́ lọ. Nígbà tí ó ṣe, wọ́n pàdé, wọ́n sì bẹ̀rẹ̀ mú ìjà. Èrò tirẹ̀ ni pé kí òun fa Kàkó ya ní ìwọ̀n ìṣẹ́jú kan, ṣùgbọ́n ọ̀ràn kò rí bí òun ti rò. Kàkó pàápàá ń pèrò àti fa òun náà ya. Wọ́n jà títí eruku fi kù sí ojú ọ̀run tó bẹ́ẹ̀ tí a kò rí àwọn méjèèjì dáadáa mọ́. Ìjà ọjọ́ náà kò ṣeé sọ tán sínú ìwé yìí nítorí àkókò ń lọ. Nígbà tí ó pẹ́ ṣá tí inú bí wèrè ọ̀run, ẹni tí kò tí ì bá irú ènìyàn bíi Kàkó jà rí, ó tu itọ́ sí ọwọ́ rẹ̀. Nígbà tí ó sì pe ọfọ̀ sí i, tí ó fi itọ́ náà ra orí, gbogbo ara rẹ̀ gbiná tó bẹ́ẹ̀. Tí Kàkó fi sá sẹ́yìn nítorí kò ṣeé dìmú mọ́. Eléyìí bí elégbèdè ọdẹ nínú. Òun àti àràmàdà ọkùnrin sì pa gúrú sí ọkùnrin náà. Wọ́n ń bá a jà. Ṣùgbọ́n nígbà tí ó ṣe, ara elégbèdè ọdẹ pàápàá kò gbà á mọ́. Òun náà sì sá sẹ́yìn. Àràmàdà ọkùnrin kò tilẹ̀ mọ̀ nǹkan kan nítorí ìwà ìṣẹ̀dá tirẹ̀ yàtọ̀. Bí ó ti ń jà tó òní, òtútù ń pa á ni. Nígbà tí ó pẹ́, iná yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí a kò tilẹ̀ rí ẹnikẹ́ni nínú wọn mọ́. Iná bo gbogbo wọn. Ó jó tó wákàtí méjì kí ó tó kú. Nígbà tí iná náà sì kú, òkú wèrè ọ̀run ni a bá. Àràmàǹdà ọkùnrin sì jókòó lé e lórí. Ó bú sẹ́rìn-ín, ó sì wí pé mo ti pa. Ẹ wá wò, n kò tilẹ̀ mọ̀ pé mo jà rárá. Àfi òtútù díẹ̀ tó pa mí. Báyìí ni a parí iṣẹ́ mẹ́ta tí àwọn ẹyẹ fi fún wa láti ọwọ́ Ògòǹgò, bàbá ẹyẹ. Lẹ́yìn tí a parí àwọn iṣẹ́ náà tán, ọba pè wá láti jẹun, ó sì ṣe àsè ńlá fún wa. Olúkúlùkù wa jẹ, ó yó. Kàkó jẹ tó ti ẹni 6, ó sì mu tó akèǹgbẹ ọtí kan. Ṣùgbọ́n nígbà tí ó mu ọtí yó tán, ó súnmọ́ ọba, ó fi ọwọ́ gbá a lórí, ó wí pé
orí rẹ̀ yìí mà dán o. ìwà rẹ̀ yìí bí àwọn ẹyẹ nínú. wọ́n sì bá wa fi ìjà pẹ́ ta. nígbà tí ó pẹ́ tí mo wòye pé ọwọ́ wọn ń le ju tiwa tí gbogbo wọn sì pọ̀ jù wá lọ, mo mú ọ̀kan nínú àwọn ataare tí egbére fún mi ní ìjélò, mo là á. nígbà tí mo sì kó ẹyọ inú rẹ̀ jáde, mo fi ọ̀kọ̀ọ̀kan fún àwọn ẹlẹgbẹ́ mi, èmi náà sì gbé ọ̀kan mì. wéré tí ataare wọ̀nyí ti dé inú wa ni ìyẹ́ bẹ̀rẹ̀ sí í hù lápá wa. a bá bẹ̀rẹ̀ sí í fò sí ojú ọ̀run kí a bá máa sá lọ. ṣùgbọ́n àwọn ẹyẹ náà fò tì wá. ìjà ńlá sì ṣẹlẹ̀ lójú ọ̀run. ìjà náà pọ̀ gidigidi. ibẹ̀ ni wọ́n sì ti pa jàǹdùkú, àbúrò kàkó, àti ojúrí, àbúrò ìmọ́dòye. níkẹyìn ṣá, a borí àwọn ẹyẹ náà. a sì kọ orí sí ọ̀nà òkè láńgbòdo, à ń fò lọ. nígbà tí a fò díẹ̀, kàkó dámọ̀ràn pé ó yẹ kí a máa fi ẹsẹ̀ rìn lọ, nítorí pé fífò tí à ń fò nì bí ẹni pé à ń ṣe ojo ni ó rí. gbogbo wa gbà bẹ́ẹ̀. nígbà tí mo sì fún wọn ní ataare mìíràn láti inú àpò mi tí èmi àti àwọn sì jẹ, yẹ apá olúkúlùkù wa wọlé, a sì bẹ̀rẹ̀ sí í fi ẹsẹ̀ rìn lọ. láìpẹ́ a dé ìlú àwọn ẹranko. ojú wa sì rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ṣùgbọ́n n kò ní lè sọ wọ́n nísinsìnyí. mo lè fi etí yín bá a ṣá pé ibẹ̀ ni eyín mi ti ká, ọ̀gán eyín ni. láti ọjọ́ náà ni n kò sì ti rí eyín jẹun dáadáa mọ́. mo di onífèrèsé ní ẹnu. lẹ́yìn tí a kúrò ní ìlú àwọn ẹranko, a kọjá odò aró, a sì kọjá odò ẹ̀jẹ̀. a dé ìlú àwọn ọkùnrin tí wọ́n ní apá 12, a sì kọjá lọ́dọ̀ àwọn agánnigan obìnrin 7 nì tí wọ́n máa ń sọkún títí ọjọ́ ayé wọn. ṣùgbọ́n mélòó ni kí n sọ? mélòó ni kí n rò? mélòó ni kí n wí nípa àwọn ohun tí ojú wa rí ní ibi tí mo kà sílẹ̀ wọ́n nì? wọ́n pọ̀ ju ohun kíkà lọ. dídákẹ́ ló yá. nígbà tí ó pẹ́ díẹ̀ tí a gun òkè kan báyìí dé orí, ni à ń wo àgbákò bọ̀ níwájú wa tí ó ń gun òkè náà bọ̀ lọ́dọ̀ wa ní òdì kejì. bí mo ti rí i, mo ké pé àgbẹ̀. nígbà tí àwọn èrò òkè láńgbòdo wọ̀nyí sì bi mí ìdí rẹ̀ tí mo fi ké bẹ́ẹ̀, tí mo sì sọ fún wọn, inú bí kàkó àti àwọn akọni yòókù. kí ó sì tó dé ọ̀dọ̀ wa, èfò ìyẹ́ ta ọfà sí i. ọfà rẹ̀ sì bá a, ṣùgbọ́n kò wọlé sí i lára. ó sì tún ta ìkejì. bákan náà ó ta ẹ̀kẹta. kò sí ìyípadà. báyìí ni ó ṣe tí ó ta ọfà rẹ̀ méjèèje sí i, tí kò ràn àgbákò. ó múra, ó ń bọ̀ lọ́dọ̀ wa. bí ó ti kù díẹ̀ kí ó dé ọ̀dọ̀ wa, tí èfò ìyẹ́ sì rí i pé ó kọjú sí apá ọ̀dọ̀ òun, ó ta ọfà kẹjọ sí i. ó ti gbàgbé pé òun kò gbọdọ̀ ta ju ọfà 7 lọ. eléyìí sì mú kí inú bí Ṣokotí, ẹni tí í ṣe alágbẹ̀dẹ ọ̀run. ó fún àgbákò ní agbára láti ìsálú ọ̀run wá. òun sì dá gbogbo wa lójú rú. nígbà tí ó pẹ́ díẹ̀, mo ké pe Ọlọ́run, ó sì gbọ́. nígbà tí àgbákò ṣubú lulẹ̀, ó di ejò. ó lọ́mọ kàkó lára, ó sì gbé kàkó lulẹ̀, àti ejò náà àti kàkó sì bẹ̀rẹ̀ sí í yí láti orí òkè lọ sí ìsàlẹ̀. nígbà tí wọ́n yí dé ìsàlẹ̀ tán, àgbákò tún di iwin padà.
nígbà tí Kàkó sì fi gbogbo agbára rẹ̀ gbé e. Ó dá a ní àdápa. Bẹ́ẹ̀ ni Kàkó pa Àgbákò, a sì mú ọ̀nà wa pọ̀n, à ń lọ. Kàkó ìmọ́tòlé àkàrà ológun elébèté ọdẹ ohun ìfòyẹ́.